Odò kan tí bẹ́lẹ̀ ní èsúsú bára wájú gbọ́dọ̀ búwẹ̀ ìròyìn gbọ́dọ̀ búwẹ̀ èmi débẹ̀ mo fi bọ́jú ojú mi dojú oge ìlẹ̀kẹ̀ mẹ́rìndínlógún tó ń bẹ nídìí èmi ọmọge bí ẹ bá kà bí ò bá pé ajé tó mọ́ lórí ìrùn ni ọgbọ́n fi pọ́n kọlẹ̀ mi níwájú àlèmí fi pọ́n kọlẹ̀ mi lẹ́yìn ọmọdámilọ́lá fi pọ́n kọlẹ̀ mi ní gbogbo ọ̀ra ẹ̀kọ́ bá pín iṣẹ́ ẹ̀kọ́ àlékún àṣedànù. Ajá bá wọlé o àti ìjùbà fọlọ́kọ àwọn àgbẹ̀ rokoroko wá sí ìjùbà fẹ́ẹ̀fẹ́. Adébáyọ̀ Olúwadámilọ́lá ní sọdún ọjọ́ ìdílé ní. Olúwadámilọ́lá tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu nílé òpó ẹ̀ fún rárá bẹ́ẹ̀ nílé òpó ẹ̀ fàánù rárá. Ṣébi ìwọ ni ìwọ lọmọ káàárọ̀ òjíire. Ṣébi ìwọ ni ìwọ lọmọ alágbogbo ọmọ alágbogbo àjùlù gbọ̀ngbọ̀n ni ọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ létí. Olúwadámilọ́lá ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká ni ọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ṣébi ìwọ ni ìwọ lọmọ dúre láàrin ìfẹ́ ò gbọ́dọ̀ dùkú. Olúwadámilọ́lá ní sọdún ọjọ́ ìdílé ní. Olúwadámilọ́lá ọdọọdún náà rọ́rọ́gbó nílé ayé ọdọọdún náà rẹ̀ sá ọdọọdún náà rọ́mọ òbí lórí àṣẹ ọdọọdún náà ìwé sápárúwé nílé ayé ọdọọdún náà máa rí ọláṣẹ tọlọ́run ọba ìgèdè èkìtì ní ìdílé bàbá tó gbé bí ọlọ́mọ ìwọ lọmọ ọmọ elémi ní gèdè ọmọ aládìyẹ funfun sérè ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àkúrò bọ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ mẹ́rin àkúnlẹ̀ bọ mẹ́rin tó pọ̀ ń kọ́ lóòótọ́ fi ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ lè fi ìdí ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ afẹ́fẹ́ gbé méjì òkè èje ẹ̀bùsùlẹ̀lẹ̀ gbé méjì ọ̀ka àrùn tó pọ̀ ń kọ́ òun lọ́ba yín fi ṣe àtúnfi dáná lóko ṣébi ìwọ ni ìwọ lọ́mọ àmì ìlẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ ní ẹgbẹ́dún ẹgbẹ́ òkùnkùn ọ̀rárá àkọló tí wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Olúwadámilọ́lá ṣébi ìwọ ni ìwọ lẹ́nu ọkùnrin kò lọ́nà tó kò lọ́nà tó bú sẹ́kún ó ní bèlè yìí ò ìjáyà ẹni ṣébi yóò ìjálé ẹni. Adébáyọ̀ Olúwadámilọ́lá ní sọdún ọjọ́ ìdílé ní. Lágbára elédùn mọ̀rẹ́ iwájú lẹ́sẹ̀ ajá níbi iwájú lẹ́sẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ńtẹ̀nà ilé ayé ó tẹ̀lé lé bàbá tó gbé bí ọlọ́mọ gbẹ́ láṣẹ tọlọ́run ọba. Olúwadámilọ́lá Adébáyọ̀ happy birthday to you ìgbà ọdún kan ní.